ilé bí ó ṣe máa kà mí lónìí tí ó máa kó yọ́bọ́ bí ejigbo orókùn. Ifá gbè mí. Ó bá mi. Ẹ lẹ́ bá mi. Kí ló tún wá ṣe látàárọ̀? Bá mi aṣọ ògùntàn ní kí n wá náà ni mò ń wá. Bá mi ẹ̀wò ti ṣẹlẹ̀ o. Kí ló tún dé? Nǹkan tẹ́ ni mú wá àwọn irúnmọlẹ̀ ti tọ̀ sí. What? Etí dídì tó pa ìyá rẹ̀ tó lọ rèé kí ọrùbọ igi òun náà tún ṣe. Ó bá mi ẹ tún ti bẹ̀rẹ̀ nu ẹ jẹ́ ká mójútó nǹkan tí àwọn irúnmọlẹ̀ tọ̀ sí jọ rẹ̀. Irúnmọlẹ̀ tún ti tọ̀ ẹ dàkú sí irúnmọlẹ̀ tọ̀ léde. Bá mi àwọn kan béèrè yín o. Àwọn ta tún ní. Wọ́n ní láti ọ̀dọ̀ Mama G wọ́n ní kó fún yín ní lẹ́tà yìí. Mama G láti ìlú Ẹdẹ. Bẹ́ẹ̀ bá mi. Wo àwọn irúnmọlẹ̀ wọn jẹ nǹkan mọ́jú lọ́ọ̀rẹ́ báyìí fún wọn ní bọ́gà jẹ sọ́rí lọ́ọ̀rẹ́ báyìí fún wọn ládìídẹ́. Oh my God. Ṣé pé lẹ́ni January 5 ọdún 2025 tá a wà yìí òun ni bàbá wa Chief Ìfákóredé ààrẹ òrìṣà omi atúfàṣe wà oh God ọba ilé Ifá of Ejigbo Odùgbọ̀nà awo of Ejigbo pé lẹ́ni náà ṣe ọdún ọjọ́ ìbí Mama G ẹ káre nílùú Ẹdẹ ẹ̀yin lọ́mọ Ẹdẹ ẹ̀yin lọ́mọ táfàṣòro kẹrọ ìbọlẹ̀ sẹ́wárí on behalf of Mama G afúnimáwòbẹ̀ oh God wọ́n ní ká wíṣì bàbá wa Chief Ìfákóredé tí sọdún ọjọ́ ìbílẹ̀ ní January 5 2025 táwa yìí ní happy birthday to you long life and prosperity ẹgbà ìjọ ọgọ́ ọ̀bọ̀dọ̀rẹ̀ lọ ìgbà ọdún kan ní lágbára Elédùmarè àjírọ tútù lórúkọ tá a pè sápá ojú ẹbọ ẹfúfùlẹ̀lẹ̀ lórúkọ tá a pè wó gbẹ̀gbẹ̀rẹ̀ ẹ máa lọrẹ ẹ máa bọ̀rẹ nítorí Olúmọ̀ṣóró láfàkalẹ̀ lápolówó kápò Olúmọ̀ṣóró lórúkọ tá a pa àwọn ayé òní yé sí yín láṣẹ tọlọ́rọ̀ ọba lápolówó kápò lórúkọ tá a pa àwọn àjẹ́ ọwọ́ àjẹ́ òní ká yín atẹ́lẹ̀ mi ni wọ́n jà lórúkọ tá a pè àdá ò ní ràn yín láṣẹ tọlọ́rọ̀ ọba asukú gbọ́rọ̀ kálẹ̀ lórúkọ tá a pè àwọn èmèrè ọwọ́ ayé òní ká yín ṣẹ́wárí ìyá wa Mama G yálà ṣe rí bàtà tẹ́ ń wò lẹ́sẹ̀ mi bàtà tẹ́ ń wò lọ́wọ́ mi màmá wa Mama G àwọn ló kó ránṣẹ́ fún mi láti ìlú Ẹdẹ òun mo sì máa wọ̀ lákòókò yìí sáì ẹ̀rí kan kò tí ì jẹ́ lágbára Elédùmarè ìyá wa Mama G ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí ẹ má jẹ́ ń dẹ́ẹ̀nẹ̀ pẹ́nu ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn onífá tó kù àtàwọn aláwo ńláńlá tó kù pé èmi ni bàbá wa Chief Akóredé ti sọdún ọjọ́ ìbí I like you I like your confession.